Praise the Lord. Hallelujah. I read from 2 Timothy chapter 2 verse 4 King James Version. A ó kà láti inú ìwé Tímótì kejì orí kejì ẹsẹ̀ kẹrin. No man that warreth entangleth himself with the affairs of life of this life, that he may please him who hath chosen him to be a soldier. Kò sí ẹni tí ń jagun tí fi ohun ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́ kí ó lè mú inú ẹni tí ó yàn ní ọmọ ogun dùn. Our topic is beware, do not look back. Àkòrí ìwàásù wa ni ṣọ́ra má ṣe wẹ̀yìn. Shall we pray? Ẹ jẹ́ á gbàdúrà. Father, we pray that you bless your word for the nourishment of souls in Jesus' name. Amen. Our topic for today has two parts. Àkòrí ìwàásù wa lónìí ó pín sí ipa méjì. The first part is based on Luke chapter 9 verses 57 to 62. Ipa àkọ́kọ́ ni a ó rí ní inú ìwé Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ kẹtàdínní ọgọ́ta. The same story is told in Matthew chapter 8 verses 19 through 22. Ìtàn kan náà ni a tún sọ nínú ìwé Matthew orí kẹjọ ẹsẹ̀ kọkàndínlógún sí ìkejìléníogún. The two stories in the text lead to the topic, part 1 and part 2. Ìtàn méjèèjì tá a sọ nínú àwọn ìwé méjèèjì ló ṣokùnfà àkòrí wa lónìí tí a pè ní ipa kínní àti ipa kejì. And the focus of the stories is cost of following Jesus. Àfojúsùn àwọn ìtàn méjèèjì ó dálé lórí ìdíyelé láti tẹ̀lé Jésù. In Luke chapter 9 verses 57 downward, 3 men came to Jesus one after the other. Nínú ìwé Lúùkù orí kẹsàn-án yìí ni a ti rí ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n tọ̀ Jésù wá ní ọ̀tọ̀ọ̀tọ̀ ìgbà. The first man came in verse 57 and he said unto Jesus, I will follow you wherever you go. Ẹni àkọ́kọ́ tó tọ̀ Jésù wá ní ẹsẹ̀ kẹtàdínní ọgọ́ta òun ni ó wí fún Jésù pé ibikíbi tí ìwọ bá ń lọ ni èmi ó lọ. But Jesus told him what to expect and the cost of following him. Ṣùgbọ́n Jésù sọ fún un pé ohun tó mọ̀ retí rèé o àti ohun tí ó ná láti tẹ̀lé mi. Foxes have holes and birds have nests, but the Son of Man has no place to lay his head. Ó ní àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ wọ́n ní ihò bẹ́ẹ̀ ni àwọn ẹyẹ wọ́n ní ìtẹ́ ṣùgbọ́n ọmọ ènìyàn kò ní ibi tí ó fi orí lé. Meaning that God made suitable provision for inferior animals. Ó túmọ̀ sí pé Ọlọ́run ṣe ìpèsè tí ó tọ́ fún àwọn ohun abẹ̀mí kéékèèké. And domestic animals have accommodations by the care of men. Ṣùgbọ́n àwọn ẹran ti ilé tí à ń sìn àwọn ẹran ọ̀sìn ti ilé ni olówó wọn ó máa ń mójútó. Even the wild beasts are directed by instinct to proper places according to Job 39. Jóòbù orí kọkàndínlógójì gan fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ẹranko ìgbẹ́ ńláńlá àwọn gan pẹ̀lú ìmọ̀ àti ọpọlọ wọn bí ó ti mọ wọn a máa lọ síbi tí ó rẹwà láti forí lé. But as for Jesus, he has no place to lay his head. Ṣùgbọ́n fún Jésù kò ní ibùsùn tàbí ibi àforí lé. The first man, according to Matthew chapter 8 verse 9, is said to be a scribe. Gẹ́gẹ́ bí ìwé Matthew orí kẹjọ yẹn ti fi yé wa ẹni àkọ́kọ́ ó jẹ́ akọ̀wé. He was a scholar and an authority of the law. Ọ̀mọ̀wé ni amòfin sì ní pẹ̀lú. He was a highly respected somebody among the people. Ó jẹ́ ẹni tí àwọn ènìyàn wọn máa bu ọlá fún láwùjọ. He did not understand what it meant to follow Jesus. Òye ohun tí yóò ná láti tẹ̀lé Jésù kò tilẹ̀ yé rárá. But Jesus saw his mind. Ṣùgbọ́n Jésù rí ọkàn rẹ̀. He saw that he desired the fame of following a prominent teacher. Ó rí èròǹgbà ọkàn rẹ̀ pé ó fẹ́ láti máa tẹ̀lé ògbóǹtarìgì olùkọ́ni. Therefore, Jesus showed him his lowly character. Torí náà Jésù wá ṣe àfihàn fún bí òun ti jẹ́ onírẹ̀lẹ̀ ọkàn tó. That unlike animals like foxes and birds, Jesus have no place where he could lay his head even at night. Ó ní kì í ṣe bí àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ àti ẹyẹ ti ní ibùsùn àti ibùgbé òun Jésù òun ò níbi tí òun forí lé tí ilẹ̀ bá ṣú. Jesus had no permanent home. Jésù ò ní ilé kan gbòógì. He had no fixed address. Kò ní àpèjúwe kan tí a mọ̀ọ́mọ̀. He had no property. Kò ní ohun ìní kankan. Nothing and nothing. Kò tiẹ̀ ní ohun kankan rárá. The man did not ready for self-denial and he looked back. Ọkùnrin àkọ́kọ́ yìí kò ṣetán láti gbáradì fún iṣẹ́ náà ó sì wẹ̀yìn. In verse
59, Luke chapter 9, the second man came. ní inú ìwé lúùkù orí kẹsàn-án yìí ní ẹsẹ̀ kọkàndínláàádọ́ta It was ọgọ́ta Jesus who ọkùnrin called yìí him wá. and told him, follow me. Ó ní ọkùnrin kejì tí ó wá tí Jésù sọ fún wípé tẹ̀lé mi. But he asked for a time of preparation. Ṣùgbọ́n ọkùnrin yìí béèrè lọ́wọ́ Jésù àsìkò láti lọ gbáradì. Let me first go and bury my father. Ó ní jẹ́ kí n kọ́kọ́ lọ ṣòkú bàbá mi ná. He begged for a day. Ó bẹ̀bẹ̀ fún ọjọ́ kan. Elisha did the same when Elijah called him. Èlíṣà ṣe bákan náà nígbà tí Èlíjà pè é. In 1 Kings chapter 19 verse 20. Nínú ìwé àwọn ọba kìíní orí kọkàndínlógún ẹsẹ̀ ogún. The excuse of this second man. Àwáwí ọkùnrin kejì yìí. My father is old. Ó ní bàbá òun ti darúgbó. He cannot live long. Ó ní kò tiẹ̀ lè pẹ́ kú mọ́. He will need me. Lásìkò yìí yóò nílò mi. Let me go and attend to him. Ẹ jẹ́ kí n lọ dá a lóhùn. After his death, Nígbà tó bá wá kú tán, I will come and follow èmi ò wá you. máa tẹ̀lé ọ. But Jesus did not grant his request Ṣùgbọ́n Jésù ò fààyè gbà á. because he knew that if he returned to worldly employment, he will kill his devotion. Torí pé ó mọ̀ pé tí ó bá ti lè padà sínú ojúṣe ti ayé yóò pa ìtara tẹ̀mí rẹ̀. The third man came. Ẹnì kẹta tọ̀ Jésù wá. Luke chapter 9 verse 61. Ìwé Lúùkù orí kẹsàn-án yìí náà ní ẹsẹ̀ kọkànléní ọgọ́ta. Like the first man, he desired to follow Jesus. Gẹ́gẹ́ bí ọkùnrin àkọ́kọ́ òun náà pòǹgbẹ láti tẹ̀lé Jésù. But like the second man, he was not totally ready. Ṣùgbọ́n bí ọkùnrin kejì òun ò pinnu nínú ọkàn rẹ̀ láti tẹ̀lé. He came with a divided mind. Ó wá pẹ̀lú ọkàn méjì. To him, Sí òun, he was about to enter into a service where he would no longer see any members of family again. ó dàbí ẹni pé òun fẹ́ wọ iṣẹ́ tí òun ò tiẹ̀ ní fojú rí ẹbí ará tàbí ìbátan mọ́. But that was not true. Ṣùgbọ́n ìyẹn ò rí bẹ́ẹ̀ We rárá. read how Jesus followed Peter to his house and he met his mother-in-law sick and Jesus healed the mother-in-law. A kà nípa bí Jésù ṣe tẹ̀lé Pétérù wọ inú ilé rẹ̀ lọ tó sì bá ìyá ìyàwó rẹ̀ lórí àkéte àìsàn tó sì mú lára dá. According to verse 62 of Luke chapter 9, Jesus rebuked the man. Ní ẹsẹ̀ kejìléní ọgọ́ta ní inú ìwé Lúùkù orí kẹsàn-án ni Jésù ti bá ọkùnrin náà wí. And he said unto him, Ó sì wí fún un pé No man having put his hand to the plow and looking back is fit for the kingdom of God. kò sí ẹni náà tí ó bá ti jẹ́ fi ọwọ́ rẹ̀ lé ohun ìtúlẹ̀ tó bojú wẹ̀yìn tó yẹ fún ìjọba ọ̀run mọ́. A person who holds the plow cannot keep on a straight furrow if he looks behind. Ẹnikẹ́ni tí ó bá ti dáwọ́lé ohun ìtúlẹ̀ tó ń wà á lọ tó bá fi lè bojú wẹ̀yìn kò lè dúró lórí ọ̀nà tóóró náà mọ́. It is like Jesus was telling him that if you look back, Ó dàbí pé Jésù wá ń sọ fún un pé tó o bá ti wẹ̀yìn o you are not fit. ò yẹ mọ́. Because looking back Nítorí pé wíwẹ̀yìn is drawing back. ó ní ṣíṣubú padà sẹ́yìn. Is Jesus carefree? Ǹjẹ́ Jésù wá jẹ́ aláìbìkítà bí? No. Rárá o. It is not that Jesus was against care for our loved ones. Kì í ṣe pé Jésù lòdì sí kí á ní ìfẹ́ sí àwọn ìbátan wa. But such love should not be an excuse from our duties to God. Ṣùgbọ́n irú ìfẹ́ bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ àwáwí sí ojúṣe wa sí That Ọlọ́run. leads to part 2 of the topic. Èyí ló mú wa wọ inú ìpele kejì ipa kejì Beware. àkórí wa ṣọ́ra. Do not look back. Má ṣe wẹ̀yìn. According to our text, 2 Timothy chapter 2 verse 4, Gẹ́gẹ́ bí ibi kíkà wa nínú ìwé Tímótì kejì orí kejì ẹsẹ̀ kẹrin. no man that warreth entangleth himself with the affairs of this life, that he may please him who has chosen him to be a soldier. Kò sí ẹni tí jagun tí ń fi ohun ayé ìdíra rẹ̀ lọ́wọ́ kí ó lè mú inú ẹni tí ó yàn ní ọmọ ogun dùn. In the passage, Ní ibi kíkà yìí. following Jesus is compared to 3 professions. Títẹ̀lé Jésù àfiwé iṣẹ́ ọwọ́ mẹ́ta. Number 1, Àkọ́kọ́, military service in the Roman army. ó dàbí iṣẹ́ ọmọ ogun nínú ìjà ogun Róòmù. Number 2, Ohun kejì, athletics or sport. ó dàbí eré ìje sísá. And number 3, Ìkẹta, farming. iṣẹ́ àgbẹ̀. Number 1, Ohun àkọ́kọ́ yìí, a soldier. àwọn ọmọ ogun. In the military service of the Roman soldier then, Nínú at the iṣẹ́- time we are nínú iṣẹ́- writing the story, Nínú iṣẹ́ ogun jíjà àwọn ọmọ ogun Róòmù ní àsìkò tí à ń kà tí wọ́n kọ ibi kíkà yìí, no Roman soldier was allowed to marry kò sí ọmọ ogun Róòmù kan tí a gbà láyè láti fẹ́yàwó àbí or ọkọ engage in any trade tàbí ṣiṣẹ́ òkòwò mìíràn.
They were forbidden to take up any assignment while in service. wọn ò gbà wọ́n láyè láti dáwọ́lé ohun mìíràn yàtọ̀ sí iṣẹ́ They ogun were jíjà. excluded from relations and engagements which could divert their mind from military engagements. wọ́n yà wọ́n nípa kúrò lọ́dọ̀ ẹbí àti ará ìbátan tó lè ṣí ọkàn wọn kúrò nínú ojúṣe wọn. They must read their code of conduct from time to time, wọ́n gbọ́dọ̀ máa ka ìgbésẹ̀ àti ìgbékalẹ̀ ètò iṣẹ́ wọn and they lójoojúmọ́. must keep to the order from their commandants wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa gbọ́ràn sí òfin àti ìtọ́ni láti ọwọ́ àwọn ọ̀gá with wọn lẹ́nu. full obedience. ìgbọràn pátápátá. In some countries today, ní àwọn orílẹ̀-èdè kan lágbàáyé military men are kept in the barracks àwọn ọmọ ogun wọ́n máa ń fi wọ́n pamọ́ sí bárẹ́kè to cut them off from civil life. láti lè yà wọ́n kúrò ní inú ìgbé ayé ti ara. Therefore, followers of Jesus must endure hardship like Roman soldiers. torí náà àwọn ọmọ ogun Jésù pẹ̀lú gbọ́dọ̀ ní ìfaradà gẹ́gẹ́ bí àwọn ọmọ ogun. Number 2, in sport, ìkejì tí í ṣe eré ìje. self-discipline is not compromised. ìṣẹ́ra ẹni kò ṣeé fọwọ́ yẹpẹrẹ mú. You watch your weight. ẹ máa yẹ ara yín wò. You are withdrawn into the camp for training. á yà wọ́n nípa sí apá kan fún ìgbáradì. You must fully comply with the rules of the games. ẹ ṣe tán láti gbọ́ràn sí òfin eré náà lẹ́nu. 2 Timothy chapter 2 verse 5 says, ìwé Tímótì kejì orí kejì ẹsẹ̀ 5 wípé. if a man also strives for mastery, yet he is not crowned except he strive lawfully. bí ènìyàn bá tilẹ̀ ń sáré ìje síbẹ̀ a kì í dé ládé àfi tí ó bá sá a ní àṣeyọrí. In sport, after victory, ní inú eré ìje lẹ́yìn ìṣẹ́gun. you'll be tested to know if you use performance enhancement drug. nígbà tí wọ́n bá parí eré ìje náà wọ́n ó yẹ̀ wọ́n wò bóyá wọ́n tiẹ̀ lo oògùn olóró tó fún wọn lágbára. Followers of Jesus must deny self. àwọn ènìyàn ọmọ ogun àtẹ̀lé Jésù wọ́n gbọ́dọ̀ máa yẹ ara wọn wò. According to 1 Corinthians chapter 2 verse 27, gẹ́gẹ́ bí ìwé Kọ́ríńtì kejì orí kejì ẹsẹ̀ 27. it says, ó wí pé. but I keep under my body and bring it into subjection, lest that I am by any means, when I have preached it to others, I myself should not be a castaway. ó ní èmi mú ara mi wá sí abẹ́ ìtẹríba pé ohun gbogbo tí mò ń sọ fún àwọn ẹlòmíràn kí èmi pẹ̀lú kí ó má bàa jẹ̀bi rẹ̀. Number 3, ohun kẹta. farming. iṣẹ́ àgbẹ̀. A farmer plants and waits patiently. àgbẹ̀ a máa gbìn á sì fi sùúrù dúró. Followers of Jesus must have patience. àwọn tó ń tẹ̀lé Jésù gbọ́dọ̀ ní ìfojúsùn. The patience of a farmer. àti sùúrù tí àwọn àgbẹ̀ ń ní. Let us look at the 3 temptations that the men faced. ẹ jẹ́ ká wo ìdojúkọ tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí dojúkọ. The first temptation ìdojúkọ àkọ́kọ́. is being a disciple of already but not yet. ó wà nínú jíjẹ́ ọmọlẹ́yìn tí ó ti ṣe tán ṣùgbọ́n tí ò pinnu. Wait until my father died. dúró kí bàbá mi kó kú. After burying my father, nígbà tí bẹ́ẹ̀ bá sìnkú bàbá mi. I will resume duty fully. àwa wá sẹ́nu iṣẹ́ lójú Second temptation, ìdánwò kejì. temptation of false expectation. ìdánwò ìrètí òdì. Thinking that following Jesus is prestigious. tó túmọ̀ sí pé ó ti lérò pé tóun bá ń tẹ̀lé Jésù ọlá wà ńbẹ̀. And it will give one a social honor. yóò sì fúnni yóò bu iyì kúnni láwùjọ. Jesus warns against this in Matthew 23 verses 6 and 7. ní inú ìwé Mátì orí 23 ẹsẹ̀ 6 àti 7 ni Jésù ti kìlọ̀ lòdì sí èyí. He says the religious leader then they love the upmost room at feast and the chief seat in the synagogue and greetings in the market and to be called by men rabbi. ó ní àwọn adarí àwọn olùṣọ́ àgùntàn nígbà náà wọ́n á máa fẹ́ ìkíni lọ́jà kí wọ́n máa kí wọn olùkọ́ni nígbà gbogbo. The man thought that by the time he became a follower of a prominent teacher, that would earn him social respect. èrò ọkàn rẹ̀ ni pé nígbà tóun bá ń tẹ̀lé Jésù yóò fún òun ní ọlá ní àwùjọ. But Jesus told him no. Jésù wá sọ fún pé rárá bẹ́ẹ̀ kọ́. Then the third temptation. ìdánwò kẹta. That our duties to our relation will excuse us from our duties to our Creator. pé níní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ìbátan wa yóò yà wá nípa kúrò nínú ojúṣe sí Ọlọ́run ẹlẹ́dàá wa. Every believer faces such temptation gbogbo and more. onígbàgbọ́ kọ̀ọ̀kan ló ń ní ìdojúkọ mẹ́tẹ̀ẹ̀ta yìí. No excuse must prevent us from obedience to the call of Christ. kò sí àwáwí kankan tó gbọ́dọ̀ yà wá nípa kúrò nínú ìpè sí ojúṣe nínú When we seek the favor of the world, nígbà tá a bá ń wá ojú rere ayé. we betray the interest of God. a ó ṣe lòdì sí ìfẹ́ Ọlọ́run. When God calls for duty, nígbà tí Ọlọ́run bá pe ní sójúṣe. like Apostle Paul in 1 Corinthians in Galatians chapter 1 verse 16,
gẹ́gẹ́ bí Paul ti wí nínú ìwé Galatia orí kìíní We don't need to ẹsẹ̀ confer kẹrìndínlógún. with flesh and blood. ó ní à nílò láti fi ara wa jìn fún ẹran ara àti ẹ̀jẹ̀. Our zeal for God must put God first, like the Levite. Ìtara wa ó gbọ́dọ̀ fi Ọlọ́run síwájú gẹ́gẹ́ bí àwọn ọmọ Léfì. Jesus cannot accept second place. Jésù ò gbà ká fi òun sí ipò kejì nínú ojúṣe. He must reign. Ó gbọ́dọ̀ jọba. Jesus called believers to sacrificial life, Jésù ń pe gbogbo onígbàgbọ́ sí ìgbé ayé ìṣẹ́ra ẹni. like the men of Zebulun unto David. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Sẹ́búlónì sí Dáfídì. In 1 Chronicles chapter 12 verse 33. Nínú ìwé Kíróníkù kìíní orí kejìlá ẹsẹ̀ No kẹtàléníọgbọ̀n. man can serve two Kò masters. sí ẹnikẹ́ni tí ó lè sin Ọlọ́run àbí ọ̀gá méjì. To combine religion with worldliness is dangerous. Láti lè fi ẹ̀sìn àti wé ohun táyé ò léwu. When we combine the two, religion and worldliness, it is dangerous. Nígbà tí a bá fi ìfaramọ́ ayé tá a bá fi wé ìfẹ́ Ọlọ́run ó léwu. Naaman wanted or begged to do that. Námánì fẹ́ ṣe bẹ́ẹ̀ pẹ̀lú. In 2 Kings chapter 5 verse 18, Nínú ìwé àwọn ọba kejì orí karùn-ún ẹsẹ̀ he wanted kejìdínlógún. to keep his place in the court, in the palace. Ó fẹ́ dúró lórí ààyè rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ogun láàfin. And he wanted to serve God secretly. Ó sì fẹ́ máa sin Ọlọ́run pẹ̀lú ní ìkọ̀kọ̀. He had all the opportunity to tell the people that God was in Israel and God healed him and comfort them. But he wanted to combine the two. Ó ní orí ọ̀fẹ́ láti sọ fún àwọn ènìyàn pé Ọlọ́run ń bẹ ní Ísírẹ́lì ó sì ń jọba ṣùgbọ́n ó fẹ́ pa méjèèjì pọ̀. It is impossible for everyone or anyone to love two different things equally. Ó léwu kò sì ṣeé It ṣe is fún impossible, yes, kò ṣeé impossible. ṣe fún ẹnìkan láti fẹ́ ohun méjì bákan náà. God demands our heart. Son, give me your heart. Ọlọ́run ń béèrè fún ọkàn wa ó ní ọmọ fi ọkàn rẹ fún mi. Following Jesus demands indivisible commitment. Títẹ̀lé Jésù ó pè fún ìfarajìn aláìlẹ́gbẹ́. Followers of Jesus must expect trouble in this world. Àwọn tó ń tẹ̀lé Jésù gbọ́dọ̀ retí inúnibíni nínú ayé. Jesus tells us, be of good cheer, I have overcome the world. Jésù sọ fún wa pé ẹ tújú ká mo ti ṣẹ́gun ayé. The world is a place of uncertainties. Ayé ó jẹ́ ibi tí àti ilé sọ ohun tí ó ṣẹlẹ̀. Following Jesus demands the following. Ibi títẹ̀lé Jésù pè fún àwọn nǹkan wọ̀nyí. Number 1, Ohun àkọ́kọ́, endurance. ìpamọ́ra. No matter what, Bó ti wù kó rí. a faithful soldier will never desert duty. Ọmọ ogun tòótọ́ kò lè fi ibi ojúṣe rẹ̀ sílẹ̀. Number 2, Ohun kejì, determination in hardship. ìpinnu ní ìgbà tó le. Number 3, Ohun kẹta, prompt obedience, no delay. ìgbọràn lójú ẹsẹ̀ láì fífalẹ̀. Number 4, Ohun kẹrin, fixed purpose at all costs we must conquer. ní ìpinnu tó dúró pé ní bó ti wù kó rí a ó borí. Number 5, Ohun karùn-ún, self-denial. ìsẹ́ra ẹni. And number 6, Ìkẹfà, living all to follow Christ. fífi ohun gbogbo sílẹ̀ ká sì máa tẹ̀lé Jésù. In a world of uncertainty, Nínú ayé tá àti lè sọ ohun tó lè ṣẹlẹ̀. situations can change. Ìgbà ó lè yí padà. Bereavement can happen. Ènìyàn lè pàdánù ẹnikẹ́ni. Business can fail. Iṣẹ́ ó lè dojúdé. There could be marital challenges Ìpèníjà lè wọnú ìdílé. and many more Àti confrontations. bẹ́ẹ̀ lọ. We should not let anything separate us from the A Calvary love. gbọ́dọ̀ gbà kí ohunkóhun yà wá kúrò nínú ìfẹ́ Kristi. Jesus did not come to make the world better, Jésù ò wá láti wá fi àlàáfíà fún but he ayé. came to save us Bí kò ṣe pé ó wá láti gbà wá. and take us Ó sì lè mú wa to a better life lọ sí ayé tó dára jù. where there is no uncertainty. Níbi tí ò ti sí àyídáyidà. Beware, he comes quickly. Ẹ jẹ́ ká ṣọ́ra toró ń bọ̀ kánkán. Beware, Ẹ ṣọ́ra. don't look back. Ẹ má ṣe wẹ̀yìn. God bless you. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Shall we Ẹ pray? jẹ́ á gbàdúrà. Father, we say thank you again for this word Thank of you, warning Jesus. and encouragement. Thank you. We have sent your words as given. We pray that you empower it Amen. to bring your people to perfect obedience Amen. and to give them courage to continue in their races as Amen. individuals, Amen. even on the way to heaven in Jesus' name. Amen. In Jesus' name, I pray. Amen.